Mr Gedu ni. Baby, ṣé wàá like service bí báyìí? Wọ́n try, wọ́n ti gbìyànjú. Ó ṣe dáadáa. Ǹjẹ́ wàá like bó ṣe gbé wa jáde lónìí náà? Náà ò gbé kí pẹ̀lẹ́ bébì mi. Bó wà náà ìmú wa wà báyìí. Ó sọ lẹ́ẹ̀kan kó ń fẹ́ lọ toilet. Mo lè ní gan inú mi ṣe mí bákan bákan. Bọ̀ mi ti fẹ́ yàgbẹ́ mi fẹ́ jẹ́ kó kí n délé. Toilet náà. No, bóyá jẹ́ sáré lọ toilet. Jẹ́jẹ́ mi mú lọ mi ò jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ mi mú lọ mi ò jẹ̀bi àròyé. Jẹ́jẹ́ mi mú lọ mi ò jẹ̀bi ẹjọ́. Olódùbáwí kò lálàbí kò lálàbíwé kò lálàfíjọ́. Ọmọ burúkú bẹ́ẹ̀ ni Mr Gedu o. Mr Gedu o. Mr Gedu o. Ọmọ líle lọ́wọ́. Ọmọ líle ni. Ọmọ líle ni. Àwọn ń bọ̀. Ọmọ sàn tí kò pópó bá yá rẹ̀. Ọmọ líle. Nígbà tí wọ́n dé ìgbẹ́ mọ́ mi inú ló ṣe rí. Dádì mi ẹ dúró, ẹ mọ̀ mú ẹ gbélé. Ọmọ líle ni. Ẹsẹ̀ tí mẹ́nu mi mú. Kí ló dé? Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ẹsẹ̀ kan mú. Èmi mo bùlẹ̀ mo sì lọ yàgbẹ́ sopó òǹbí ni. Ẹ mọ̀ mú sẹ́, ẹ mọ̀ mú. Ọbẹ̀ rẹ o, ǹjẹ́ mi fi fẹ́ mú jáde nu o. Ẹsẹ̀ kan mú, ẹsẹ̀ tí mẹ́nu mi mú. Kí ló ń ṣe tí ń sọ? Ṣé bó olólùfẹ́ lẹ pera yín? Olólùfẹ́ lẹ́yìn méjèèjì. Ní tòótọ́. Ìwọ náà wọ́n pè é tó bá ti sọ báyìí àmọ́ tẹ̀ náà ìwọ náà tẹ́sítì rẹ̀ yẹ kó ṣe mú díẹ̀ bẹ́ẹ̀. Ó yóò mọ̀ pé mo ní tèmi, fẹ́ pé tèmi ní àwọn ìwọ ló lélẹ̀. Mr Gedu ni. A ní ẹ mọ̀ mú sẹ́, ẹ mọ̀ mú. Ẹsẹ̀ tí mẹ́nu mi mú, ẹsẹ̀ kan mú. Ṣé so òfin kan sí ni? Ẹ kí wá lóde tí wọn náà wá sàn sí o wa mú tó ẹnu mi rùn ni. Ọya fìdí ẹ̀ ìwọ náà fìdí ẹ̀ sára. Fìdí ẹ̀ sára ń bẹ̀. Ṣé tèmi lélẹ́yìí. Ń pè bá mi o. Ó ti ń jọ gàdégàdé o. Wọ́n ti mọ̀ sí gbà wọn. Ń pè bá mi o. Mi ò sì wá mọ̀ o. Mọ̀ pé kí ni? Ìwọ náà ni. Pop sound beat. Mr Gedu ni. Ọmọ Mr Gedu ni. Ọmọ sàn ní kó pópó báyà rẹ̀. Yìí sọ, ibi tí mo ti ń bọ̀ ni mo ti rí náà ti fi nǹkan sínú ìtẹ́ẹ̀mù. Ṣé èyí torí pé mo bí obìnrin nígbà jọ lọ síbi tí ilé ìgbafẹ́ òun ló fi wòye pé kó wá pa mí àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀dà àbáhùn kó tó pa mí èmi náà ràn ọ́ lọ sọ́dọ̀ ìyá rẹ̀ torí pé ọkùnrin ó lè fẹ́ yọkan ó lè fẹ́ méjì ó lè fẹ́ mẹ́ta tó yẹ bẹ́ẹ̀ tó bá ti lágbára rẹ̀ ó lè fẹ́ ṣùgbọ́n ní ìsìn báyìí tó wá fẹ́ pa mí kó tó pa mí èmi náà dọ̀ padà sọ́dọ̀ ìyá rẹ̀ ẹrù ẹ tí mo ti wá ń lọ lé yìí bóyá aeroplane ló gbé ní o bóyá jet ní o bóyá ó pe Davido kò yọ ní private jet ẹni kò yé mi torí ẹrù ẹ tó fúyẹ́ àti tó wúwo ìgbọ́dọ̀ bá ń lé ìfìgẹ̀ ìwọ náà dáàmọ̀ ọ̀dàmọ̀ ọmọ mi. Ẹ̀yin náà burú. Má ṣe bá wọn. Ọmọ líle ni. Ọmọ líle ni.